Sàbíbù Òkìkíọlá mi ò bádì torí mo bẹ̀rù Ọlọ́run. Èmi àti àwọn Naira Marley àtàwọn Samilari àtàwọn Zinolesky àjà o. Orin là ń tà. Music is business. We are selling music. Ògo lèmi o. Èmi ò ní báyọ̀ kọjá. À ń ṣe bíi Pasuma àti Òṣùpá Bàyídì Òṣùpá ni à ń kọrin búra wa ká lè rí owó ni. Èmi àti Seyi Vibes ò já o. Seyi olúwa ló ṣe yìí ṣé mo sọ blow fún ẹ rí. We are selling music. Ẹ̀yin fásitì mi ẹ̀yin lọ́fàsì mi ẹ̀yin ẹ́tàsì mi ó dẹ̀ dáríjì mi. Pẹ̀mọ̀ mo ti dáríjì yìí to those people tó ti dáríjì mi. That's why ni mo dáríjì yìí. I forgive who forgive me so that God can forgive me. Èmi Ìkà of Africa, Sophia of America, Tony Montana of London, Eyo Skata, Tibadai, America. Mo máa ní ojú pẹ̀lú risk cross. I'm coming to America. I want to make Lil Wayne happy. He's not happy. I'm coming to make you happy. Nicki Minaj. Ó máa ṣèdí fún mi. Nicki Minaj. Ó máa ṣèdí. Rihanna. Fine tó Bẹ́wàjì. Mo fẹ́ lóun bá ṣe lẹ́rìí. Rihanna no fine rich Bẹ́wàjì. Kò fine tó kú ìyá èmi. Ẹ máa jẹ́ ẹ lọ́nà. Ẹ̀yin bá ń sìn mí. Àwọn tó nílé ayé ti dáríjì mi o. Wọ́n ní mo mọ̀gọ́ mi lò. Hello. Ẹ fi tèmi kẹ́ fi ṣàríkọ́gbọ́n. Mo ti kọ́gbọ́n. Mo dé ọ̀dọ̀ IG lẹ́kọ̀ọ́ mo kọ́gbọ́n. Ṣé